Hallelujah. Nínú ìrìn ọ̀sẹ̀ yìí, àkókò ìsẹ́ra bẹ̀rẹ̀ lọ́jọ́ àánú. Fún ìdí èyí, Palm Sunday ti ọdún yìí yóò jẹ́ ọjọ́ karùn-ún oṣù kẹrin, lẹ́yìn tí ọ̀sẹ̀ mímọ́ yóò bẹ̀rẹ̀ láti ọjọ́ kẹfà, kí gbogbo ọmọ ìjọ yìí gbáradì fún ìsẹ́ra wọn lákòókò yìí. Ká má ṣaláì mọ̀ pé ìsẹ́ra ọ̀sẹ̀ tó kẹ́yìn nìkan ni tiwa, kì í ṣe gbogbo ogójì ọjọ́. Ètò ìrànlọ́wọ́ ti ọdún ìbákún rán ẹ̀bẹ̀ sí àgbáyé fún aṣọ, bàtà, nǹkan ṣeré fọmọdé àti ìwé fún àwọn aláìní. Ẹ jọ̀wọ́ ẹ ran ètò yìí lọ́wọ́ kí ẹ mú ohun tí ẹ lágbára wá ṣáájú ọjọ́ 29 oṣù karùn-ún ọdún yìí. Ní ìparí, ǹjẹ́ ẹ̀yin nífẹ̀ẹ́ sí ẹ̀kọ́ nípa fídíò ráńpẹ́? Ṣé ẹ nífẹ̀ẹ́ sí ẹ̀kọ́ tuntun tí ẹ lè mú lò nínú ìjọ àti lóde? Ẹ fojú sọ́nà fún ètò, ẹ fi hàn mí, ẹ sọ fún mi ní AQS Sitana. Ẹ darapọ̀ mọ́ wọn lórí Instagram láti mọ ohun tó kàn. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, àlàáfíà.